Psalm orí kẹtàdínlógójì. Má gbé ara rẹ lọ́kàn gbóná nítorí àwọn ènìyàn burúkú. Má sì jowú àwọn aṣebi. Nítorí pé kíákíá ni wọn yóò gbẹ bí koríko, wọn ó sì rọ bí ewé. Gbẹ́kẹ̀lé Olúwa kí o sì máa ṣe rere. Máa gbé ilẹ̀ náà, ewu kò sì ní wú ọ́. Jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ ń fẹ́. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé, yóò sì ṣe ohun tí ó yẹ. Yóò mú kí ìdáláre rẹ tàn bí ìmọ́lẹ̀, ẹ̀tọ́ rẹ yóò sì hàn kedere bí ọ̀sán gangan. Dákẹ́ jẹ́ nínú Olúwa, fi sùúrù gbẹ́kẹ̀lé. Má gbé ara rẹ lọ́kàn gbóná nítorí ẹni tí nǹkan dára fún, tàbí nítorí ẹni tí ń gbèrò ibi tí ó sì ń ṣẹ̀. Yẹra fún ìbínú, sì yàgò fún ìrónú. Má gbé ara rẹ lọ́kàn gbóná. Ibi ni àyọrísí rẹ̀. Nítorí pé a ó pa àwọn ènìyàn burúkú run. Ṣùgbọ́n àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa ni yóò jogún ilẹ̀ náà. Ẹ fún ènìyàn burúkú ní ìgbà díẹ̀ sí, yóò pòórá. Ẹ bá wá títí ní ààyè rẹ̀ kò ní sí ní ibẹ̀. Ṣùgbọ́n àwọn oníwà pẹ̀lẹ́ ni yóò jogún ilẹ̀ náà. Wọ́n ó máa gbádùn ara wọn, wọ́n ó sì ní àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ènìyàn burúkú dìtẹ̀ mọ́ olódodo, ó sì ń wò bí kíkú bí yíyè. Ṣùgbọ́n Olúwa ń fi ènìyàn burúkú rẹ́rìn-ín, nítorí ó mọ̀ pé ọjọ́ ìparun rẹ̀ ń bọ̀. Àwọn ènìyàn burúkú fa idà yọ, wọ́n sì kẹ́ ọfà wọn, láti gba ẹ̀mí tálákà àti aláìní, láti pa àwọn tí ń rìn lọ́nà ẹ̀tọ́. Ṣùgbọ́n idà wọn ni yóò fi pa wọ́n, ọrùn wọn yóò sì dá. Nǹkan díẹ̀ tí olódodo ní dára ju ọ̀pọ̀ ọrọ̀ àwọn ènìyàn burúkú. Nítorí Olúwa yóò ṣẹ́ apá ènìyàn burúkú, ṣùgbọ́n yóò gbé olódodo ró. Olúwa máa tọ́jú àwọn aláìlẹ́bi, ilẹ̀ ìní wọn yóò jẹ́ tiwọn títí láé. Ojú kò ní tì wọ́n nígbà tí àjálù bá dé. Bí ìyàn tilẹ̀ mú, wọn ó jẹ, wọn ó yó. Ṣùgbọ́n àwọn ènìyàn burúkú yóò ṣègbé. Àwọn ọ̀tá Olúwa yóò pòórá bí ẹwà ewéko, wọn ó parẹ́ bí èéfín tí í parẹ́. Bí ènìyàn burúkú bá yá owó, kò ní san. Ṣùgbọ́n ẹni rere ní ojú àánú, ó sì láwọ́. Nítorí pé àwọn tí Ọlọ́run bá bùkún ni yóò jogún ilẹ̀ náà. Ṣùgbọ́n àwọn tí ó bá fi gégùn yóò parun. Olúwa ní darí ìgbésẹ̀ ẹni, a sì máa fi ẹsẹ̀ ẹni tí inú rẹ̀ bá dùn sí múlẹ̀. Bí ó tilẹ̀ ṣubú, kò ní lulẹ̀ lógèdèǹgbé, nítorí Olúwa yóò gbéró. Mo ti jẹ́ ọmọdé rí, mo sì ti dàgbà, n kò tí ì rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí ọmọ rẹ̀ máa tọrọ jẹ. Olódodo ní ojú àánú, a sì máa yáni ní nǹkan. Ayọ̀ ń bẹ fún àwọn ọmọ rẹ̀. Ẹ yẹra fún ibi, ẹ sì máa ṣe rere, kí ẹ lè wà ní ààyè yín títí láé. Nítorí Olúwa fẹ́ràn ẹ̀tọ́, kò ní kọ àwọn olùfọkànsìn rẹ̀ sílẹ̀. Yóò máa ṣọ́ wọn títí láé. Ṣùgbọ́n a ó pa àwọn ọmọ ènìyàn burúkú run. Àwọn ẹni rere ni yóò jogún ilẹ̀ náà, wọ́n sì máa gbé orí rẹ̀ títí láé. Ọ̀rọ̀ ọgbọ́n ní máa jáde lẹ́nu ẹni rere, a sì máa sọ ọ̀rọ̀ ẹ̀tọ́. Òfin Ọlọ́run rẹ̀ wà ní ọkàn rẹ̀, ìrìn ẹsẹ̀ rẹ̀ kì í yá kúrò níbẹ̀. Ènìyàn burúkú ń ṣọ́ olódodo,
ó ń wá ọ̀nà àti pa á. Olúwa kò ní fi olódodo lé lọ́wọ́ tàbí kí ó jẹ́ kí a dá olódodo lẹ́bi ní ilé ẹjọ́. Gbẹ́kẹ̀lé Olúwa, sì máa tọ ọ̀nà rẹ̀, yóò gbé ọ ga kí o lè jogún ilẹ̀ náà. Nígbà tí a bá pa àwọn ènìyàn burúkú run, ó fojú rẹ̀ rí. Mo ti rí ènìyàn burúkú tí ń halẹ̀ mọ́ni, tí ó ga bí igi kédárì ti Lébánọ́nì. Ṣùgbọ́n nígbà tí mo tún gba ibẹ̀ kọjá, mo wò ó, kò sí níbẹ̀ mọ́. Mo wá a, ṣùgbọ́n n kò rí i. Ṣe àkíyèsí ẹni pípé, sì wo olódodo dáradára, nítorí pé ìgbẹ̀yìn ẹni tí ń wá àlàáfíà yóò dára. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ yóò parun pátápátá, a ó sì run ọmọ àwọn ènìyàn burúkú. Ọ̀dọ̀ Olúwa ni ìgbàlà àwọn olódodo ti ń wá. Òun ni alátìlẹ́yìn wọn ní àkókò ìṣòro. Olúwa á máa ràn wọ́n lọ́wọ́, á sì máa gbà wọ́n. Á máa gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn burúkú. Á sì máa gbà wọ́n là, nítorí pé òun ni wọ́n sádi. Àmín.